Bismillah. Wassalatu wassalamu ala rasulillah. Adupe fun Olorun ba Allah. Atoro ke adike fun Nabi Muhammad. Eto ina ni eto wa to nje du'atul burhan. Ti jama di Muslim Congress Lagos State in si alakoso re. Agbegbe bi ti a ti wa fe soro leni ona ni al adab ma al khaliq. Is il eko to ye kan ni pelu awon ede egbe wa ati ro eko o le ka fi ma ba won lo. Agbegbe bi ti a ti wa fe soro na ni al adab ma al walidain. Eko to ye ka fi ma ba awon bi mejeji to bi wa saye lo. Wa wa laye ni oban ti ku. Iru eko wo lo je ojuse lorun wa. Gẹgẹ bi muslimi ododo dandan ni fun omo lati se itoju ati se ike ati itelase obi mejeji bi abati wa laye wa. Ki se tori pe awon na bi wa lo fa. Ki se tori pe awon na se itoju an gba keke. Agbodo da pada yen ko o fun ro Olorun lo la bo Olorun pe dandan ni fun omo lati telase obi mejeji. Lati se daada si won lati se ke won lati bowo won lati pa won le leyin pe Olorun so pe dandan ni esin je fun wa e to tun fi tele o na ni pe dandan ni itoju obi ati telase won na baba Quran Karim suratul Isra aya 23 Olorun ni dandan ni fun eyin eniyan lati ma se won Olorun leyin na be ba ti moju tesin tan dandan ni lati tun ma se ike ati itoju awon obi yin mejeji egbodo sike won egbodo toju won egbodo saanu won egbodo pariwo mo won egbodo sisi won bọlọrun ba wa tun lo lowo lowo odeyan pataki laye gbogbo gba ogbodo ma pa won le ko si ma re iye apa ola yen sile fun won bo ba ti wa lowo tan fi ku o ma se adura fun won pe Olorun o ba mi sike won ba mi toju won ba na se sike mi gba tan toju mi gba kekere baba to suratul luqman aya 14 Olorun tun so nbe na wi pe ohun Olorun lo n ti so sile fun mi eniyan wi pe aso sile leleyi o to ye ko moju to ogbodo sike iya re sike baba re awon obi e mejeji oro won dowo e o gboro fo ipere mo rara tori pe iya re lo loyun e sinu wahala olokan ojo kan ni orisirisi to n ri nigba to fi wa ninu re bo suko kan ba se n lekun bo ti n po si na ni wahala yen po si fun titi o tun fi wa bi esaye nigbo bi etan o moju to odide odun meji lo fi mu yan ninu igba aya re leyin ohun lo tun mo orisirisi wahala to ri o gbodo dupe fọlọrun to de leyan ko wa se sadankata salubarika fawon obi e mejeji na Anabi Muhammad won lokun kan wa bere lodo yi pe o da gbogbo to so npa obi mejeji lo wu mi lori gbogbo e lo dun mo ni ton ba te wa fe ma se ke awon obi mejeji ibo ni kin ti gbe kin ti bere Anabi lodo mama re ni number 1 o tun ni leyin na nko Anabi number 2 mama re tun ni leyin na nko lele keta oni mama re tun ni wa ni leyin na nko o se wa kan baba re ngba na tori ide yi kale ba ma pataki iya wa ati baba wa leyin na ninu hadisi mi anabi ni inna allaha harrama alaykum uquqal ummahat olohun ni o se le wo leyin lori pe e gbodo taku ase obi mejeje e gbodo tapasi ase ya re so iyen leyin na ninu hadisi mi hadisi egun ju be lo ama tori asiko leyin na ninu hadisi mi anabi muhammad ni ala unabiyukum bi akbar alkabair e je so awon awa to je se nla nla to bi olohun ninu fun yin akoko oni keyan o se abo pelu Olorun ekeji ona ni ki eyan o ma tapasi ase obi mejeji tori ide yi won ni ko so na ti omo le gba toju obi ti o wa se dede wi pe iru toju ta won na se fun e afi to ba se pe oba won ni ipo eru o wa sanwo yen o so won do mo lo abi so ko ti bo mo se le toju obi tawa ni o si dede iru itoju tawa na ti fun e leyin na eni abla ibn masud won ni o bere pe o bere oda anabi pe ise wo lo dun mo lohun to e ko mi eni amoju to anabi sa o di da lohun wi pe ki omo ma se itoju awon obi mejeji ni tori e ni so ki oro ni pe omo gidi lati tele lase awon obi e
ni gbogbo ase tan ba npa e pe ko se ati gbogbo tan ba nko pe ko ma se ti o ba ti se in total ko to lohun to ro lohun ni ke anabi ni ka ma tele awon ase anybody lati tun wa fi lo taku olohun leyin na omo gidi lati ma se apanle ati ike ati igbe tobi fawon bi e mejeji o si gbodo re ya apa nle bo ba ti ko je yan la to laye abe tawon obi lo gbodo wa ko gbodo pariwo mo won ko gbodo jagbe mo won ko gbodo ko se fun won ko gbodo ma rin ni waju won ko si gbodo gbe ola fun yawo e le won lori so ko si omo gidi epo bi mejeji lo ko won lati ma da pe leyin na bo a gbodo lo bi kan lai gbase lo won ni ipari an lati se daada fun won ni gbogbo ntan pe ni daada ti ba gbara ba se ka to a se lati ma da ebi won po nigbati won ba ku tan a gboro so wi pe obi ti ku ko se n to kan mu pele bi won lati ma de bi epo won lati ma sadura fun won won lati ma se won se o se lati ma pa awon ore won le eleyi na ni bi aya gba mo olohun ku gbadawa assalamu alaikum warahmatullahi wabarakatuh.